Sunna nabi ni wa pe fun wa ta o ma pe ko ri bi won se so ope fala wo ba to da wa to fa wa fa esin suni sababi to fi yo wa kuro ninu ewu. Àkójọpọ̀ àwọn Mùsùlùmí tí wọ́n pè ní Advocacy and Guidance Forum ni wọ́n gbé ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ mẹ́ta kalẹ̀ ní ìlú Ìbàdàn tí wọ́n pe àkórí ìdánilẹ́kọ̀ọ́ náà ní Àdìsọ́kàn àti ìlànà Àlùsúnná Wàlìjẹ̀máà, léyìí tí yóò wáyé ní ọjọ́ karùn-ún títí di ọjọ́ keje oṣù kẹjọ ọdún 2022, níbi tí ìdánilẹ́kọ̀ọ́ yóò ti máa wáyé lẹ́nu àwọn àáfáà lóníran àwọn bíi Sheikh Abdul Fattah Sarumi, Sheikh Abdul Rauf Balo, Sheikh Sulaiman Hamza, Sheikh Rashid Mustafa Abu Beji, Sheikh Rashid Oluyoro, Sheikh Ismail Muhammad Al-Awwal Ash-Shaykhani àti àwọn bẹ́ẹ̀ lọ nínú àwọn àáfáà Àlùsúnná Wàlìjẹ̀máà. Ní masalasi Alhaji Olontoyin Central Mosque, bẹ̀rẹ̀ láti déédé agogo mẹ́rin ìrọ̀lẹ́ ọjọ́ Friday títí di agogo mẹ́rin ìrọ̀lẹ́ ọjọ́ Sunday. Ààyè wà fún ọkùnrin àti obìnrin tí ó bá wá láti ọ̀nà jíjìn láti sùn, léyìí tí kò ní sí ìdàpọ̀ láàrin ọkùnrin àti obìnrin pẹ̀lú ètò ààbò tó dájú. N3,000 ni owó oúnjẹ fún orí kan fún odidi ọjọ́ mẹ́ta yìí. Bákan náà sì ni ìgbàláàyè wà fún ẹni tí ó bá fẹ́ máa ṣe ètò oúnjẹ fúnra rẹ̀. Láti Iwo Road, ẹwọ Mọ́rúwá tàbí ọ̀kadà tí ó ń lọ sí Mọ́nàtán, ẹ sọ pé 7 Up bus stop lẹ ti máa bọ́ sílẹ̀. Ẹ béèrè Mọ́sálásí Alhaji Olontoyin Central Mosque tàbí kí ẹ pe àwọn nọ́mbà yìí 08036343253 tàbí 08056241106 tàbí 08205079865. Ẹ bá ṣaláì wá o. Ọpẹ́ fàlà wo ọba tó dá wa tó fa àwọn afá ẹ̀sìn sun ní sábàbí tó fi yọ wa kúrò nínú ewu.